àríwá lẹ́kùn máa gbọ́ ọ̀pọ̀ ìròyìn tó kún fọ́kànjọ̀ká àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri àgbáláyé. Live with media ethics and practice, full of truthfulness, fairness, credibility, objectivity, and balance. Nípa pé káyé nàná ọ̀rọ̀ kó dá sákárá ìfipákanpọ̀ kan lórí ohun tó ṣẹlẹ̀ káàkiri àgbáláyé. Ó sì nípasẹ̀ àgbẹ̀ ètò ẹ̀kọ́, ọ̀rọ̀ ìlera, ètò ìrànlọ́wọ́ táwọn olóyìnbó ń pè ní humanitarian, ètò ìṣèjọba àwarawa, orin ijó àti eré ayò. Níbi jáde máa pàdé bàbá wa Omoboriowo fúnra lára rẹ̀. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i, àbí fún ọ̀kan ìjọ̀kan ìbéèrè tẹ́ bá dé. Ó yẹ ẹ̀sìn fẹ́ bá wa tó ọ̀pọ̀ lẹ́yìn kéyìí ìlú tẹ́ bá wá ẹ̀rẹ̀ pé tàbí kẹ́ WhatsApp wa lórí +971-503-430-843. Ẹ má gbàgbé o, wípé lórí ayé kò tọ́ ti bí ilẹ̀ òkè máa wò ó láìsí tàbí ṣùgbọ́n wọ́n ní wọ́n pé tàbí kankan lórí ètò Kílàrí fún ètò mọ́síkítò. Mo kí wa pé ẹ tún káàbọ̀ sórí ètò wa fún tòní. Mo kí ọmọdé, bẹ́ẹ̀ ni mo kí àgbàlagbà. Mo kí ọkùnrin, bẹ́ẹ̀ ni mo kí obìnrin pé a kú dédé àsìkò yìí. Olódùmarè yóò máa wà pẹ̀lú wa lágbára Ọlọ́run. Ọpẹ́ ní pẹ́ni sáyé àwòdì ògbólú, ìyìn ní fún ní àwòdì òdùà. Olódùmarè ọba tó dá èmi àti yín, ó mọ̀ wípé ó dá wa ní ti dáadáa, ó dá wa ní ti ìfẹ́ àti ìfẹ́. Ó dá wa ní tọlá, ó dá wa ní tọlá, ó dá wa ní ti ìyà àti ẹ̀yẹ. Lónìí, àwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ wa tí a ti sọ nípa ọ̀nà tí wọ́n gbà dá orílẹ̀-èdè Nàìjíríà tí èmi àti ẹjọ́ wa lónìí sílẹ̀. Báwo ni wọ́n ṣe dá kalẹ̀? Kí ni tó fà á tí wọ́n ṣe dá Nàìjíríà sílẹ̀? Àti wípé orúkọ tá à ń jẹ́ yìí gan-an, Nàìjíríà tá à ń jẹ́ yìí, àwọn gan ni wọ́n sọ wa lórúkọ ọ̀hún. Arákùnrin kan ni wọ́n tún kàn sí mi pé kí n jọ̀ọ́ kí n tún ṣàlàyé nípa ohun tá à ń jẹ́ yìí. Ìdí nìyí tí mo ṣe mú àkọlé tòní wá wípé the Nigerian unity. Awolowo, Nnamdi Azikiwe, Tafawa Balewa, kí ni èròǹgbà àwọn méjèèjì lé lórí? Because tí ẹ bá wò dáadáa, ẹ rí wípé èròǹgbà àwọn méjèèjì ó ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀ yìí. Èròǹgbà àwọn mẹ́tẹ̀ẹ̀ta jàre ó ṣọ̀tọ̀ọ̀tọ̀ torí pé níta mẹ́ta tí wọ́n rò ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ó lè sọ wípé the Nigerian unity, how Awolowo, Azikiwe and Tafawa Balewa diverged in their understanding that unity. Kí ni ìdí tó jẹ́ wípé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, gbogbo èròǹgbà àwọn mẹ́tẹ̀ẹ̀ta lórí ń tá a mọ̀ sí unity Nàìjíríà òun ló ṣe ọ̀tọ̀ọ̀tọ̀. Èròǹgbà àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí lórí ọ̀nà tá a gbà dá Nàìjíríà sílẹ̀ òun ló ṣe ọ̀tọ̀ọ̀tọ̀. Ohun tí àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí rò bá a ṣe dá Nàìjíríà sílẹ̀ òun ló ṣe ọ̀tọ̀ọ̀tọ̀. Ìdí tá a ṣe dá Nàìjíríà sílẹ̀ lórí ọ̀nà mẹ́ta òun ló ṣe ọ̀tọ̀ọ̀tọ̀. Ohun tí wọ́n rò pọ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta òun ló ṣe ọ̀tọ̀ọ̀tọ̀. Ìgbìyànjú wọn àti ohun tí wọ́n ń jà fún ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Báwo la ṣe wá ṣe tí ó fi wá yé èmi àti yín? Òun náà ni mo ṣe ni pé ẹ jẹ́ kí èmi àti yín ó jẹ́ ká jọ fi ara balẹ̀. Ẹ jẹ́ ká jọ gbọ́ ìdí tí wọ́n ṣe dà wá pọ̀. Kí ni tí àwọn tí wọ́n dà wá pọ̀ yìí, kí ni tí wọ́n gbà lérò? Ǹjẹ́ èmi àti ẹ, Ìgbò, Haúsá, Yorùbá, ǹjẹ́ èmi àti ẹ ńlá jọ gbà wípé we want to become one unity? Ǹjẹ́ àníyàn èmi àti ẹni wípé a fẹ́ gbà láti jẹ́ ẹyọ kan? Ǹjẹ́ àníyàn èmi àti ẹni wípé ìjẹ́ ìṣọ̀kan tí a jọ ń ṣe yìí, we want to agree on that unity, and then we believe that unity, it is what both of us agree on. Ohun tí èmi àti yín tí a ó jọ máa jọ yànnàná wò lónìí rèé. A wá wò wípé ṣé unity yìí ṣé lóòótọ́ òun náà ni èmi àti yín òun la faramọ́ unity yìí. Má rọ̀ gbogbo wa tí ẹ ń gbọ́ mi pé dákun dábọ̀ ẹ bá wa ṣètò yìí, ẹ bá wa pín. Ẹ jẹ́ kí ètò yìí ẹ jẹ́ kó kárí ilé, ẹ jẹ́ kó kárí oko, nítorí pé a gbìyànjú láti live stream ẹ̀ ní orí TikTok wa náà bá ti ń sọ̀rọ̀ yìí. So àwọn tí wọ́n ń gbọ́ wa
àwọn náà wọ́n á lè rí wa wò, nítorí pé n tá a jọ ń sọ yìí àti n tá à ń ṣe yìí, ẹ̀kọ́ ńlá pàtàkì òun náà ni fún èmi àti ẹ láti kọ́ ẹ̀kọ́ wípé ṣé dídàgbàsókè n tá à ń ṣe yìí ṣé ojúṣe wa ni, àti wípé bí wọ́n ṣe dà wá pọ̀ yìí, ṣé ìfẹ́ àwọn tí wọ́n ṣáájú wa nínú agbo òṣèlú, ṣé ìfẹ́ àwọn tí wọ́n ṣáájú wa tí wọ́n lead wa tá a mọ̀ sí the leader, tí wọ́n gba independent fún wa, tí wọ́n jà fún gbígba orílẹ̀-èdè Nàìjíríà, ṣé gbogbo wọn pátápátá tí àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n fọwọ́ sí ohun tí èmi àti yín tá a jọ ń ṣe lónìí? Tó bá wá jẹ́ wípé àwọn mẹ́tẹ̀ẹ̀ta ò fọwọ́ sí, kí wá ní ìdí tá a ṣe bára wa níbi tá a bára wa lónìí? Ọ̀nà wo òun náà ni èmi àti ẹ òun la gbà bá ara wa níbi tá a bára wa lónìí? Kí sì ni tá a lè ṣe láti múrí bọ́ kúrò níbi tá a wà lónìí? Ǹjẹ́ ohunkóhun kan wà tí èmi àti ẹ lè ṣe bí láti múrí bọ́? Ǹjẹ́ ọ̀nà kan wà tí èmi àti ẹ lè gbà bí láti múrí bọ́? Ǹjẹ́ ó ní ohun tí èmi àti ẹ lè ṣe láti múrí bọ́? Tó bá ní ohun tí èmi àti ẹ lè ṣe, kí ni tá a fẹ́ ṣe? Àti wípé ọ̀nà wo gangan òun la fẹ́ gbà ṣe? Àwọn nǹkan wọ̀nyí òun náà ni tí èmi àti yín tí a ó jọ máa jọ pẹ̀kẹ́lù lónìí. Eléyìí ni ó sì máa jẹ́ ẹ̀rí máa jẹ́misò ọ̀nà tí a gbà dá orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀. Báwo la ṣe dá sílẹ̀? Kí ni tá a fi dá sílẹ̀? Báwo la ṣe dá sílẹ̀? Ọ̀nà wo la gbà dá sílẹ̀? Báwo ni ọ̀nà tá a gbà dá sílẹ̀? Báwo ni bá a ṣe ṣe? Àwọn nǹkan wọ̀nyí òun náà ni tí èmi àti yín tí a ó jọ máa jọ yẹ̀wò lónìí. Àkọ́kọ́ náà ni pé báwo gangan la ṣe bára wa ní Nàìjíríà tí a wà lónìí? Ó mà ṣe o. Ọ̀nà tí gbogbo wa tí a fi gbà bára wa lóde ni pé àjọsopọ̀ lóde Nàìjíríà kì í ṣe fún ìfẹ́ àwọn tí wọ́n ń gbé ní Nàìjíríà, kì í ṣe ìfẹ́ èmi, kì í ṣe ìfẹ́ ìwọ, kì í ṣe ìfẹ́ ẹnìkankan wa, ṣùgbọ́n bí kì í ṣe ìfẹ́ àwọn British láti kó wa lẹ́rú, láti rí wa kó lẹ́rú, láti lu ọrọ̀ ajé wa fún nǹkan míì àti fún un tá à ń ṣe, láti rí wípé gbogbo ohun tó jẹ́ ẹ̀tọ́ wa, láti rí pé wọ́n gbà kó lọ́wọ́ wa, wọ́n gbé fún àwọn ẹlòmíì, láti rí pé wọ́n ṣe ìdówòpọ̀ pẹ̀lú kíni o, pẹ̀lú àwọn Fúlàní, láti rí pé wọ́n boost economic ilẹ̀ Haúsá against ilẹ̀ Yorùbá. Òun ló fa tí a mọ̀ sí the Northern Protectorate and the Southern Protectorate. A sọ̀rọ̀ nípa ìyẹn nígbà tí a bá ń bá ètò lọ. Àmọ́ lónìí ohun tí a ó jọ sọ ni pé ọ̀nà wo gan ni a gbà sọra wa ní orúkọ? Ǹjẹ́ nígbà tá a sọra wa lórúkọ yìí, kó tó di pé a bẹ̀rẹ̀ sí ní sọra wa ní orúkọ yìí, kó tó di pé a máa jẹ́ orúkọ yìí, kí ni tí àwọn tí wọ́n jẹ́ àgbààgbà wa, àwọn tí wọ́n gbà wípé àwọn jẹ́ ọ̀kan, àwọn tí wọ́n gbà wípé àwọn ń darí wa, kí ni ohun tí wọ́n sọ? Kí sì ni ohun tó ṣẹlẹ̀ nígbà tí a gba ìjọba ní 1960? Ẹ jẹ́ kí èmi àti yín, ẹ jẹ́ ká jọ lọ wo ohun tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká jọ lọ wò náà, ká wò wípé ṣé ìgbìyànjú àwọn bàbá yìí, bàbá wa Awolowo, ìgbìyànjú Tafawa Balewa, ìgbìyànjú Nnamdi Azikiwe, ṣé ìgbìyànjú gbogbo wọn àti ọ̀nà tí wọ́n gbà láti jẹ́ wípé àwọn ni wọ́n ṣe ṣe nǹkan wọn fúnra wọn, láti jẹ́ wípé gbogbo tí wọ́n gbà lérò wípé àníṣe jíjẹ́ orílẹ̀-èdè Nàìjíríà ìfẹ́ tí wọ́n nìkan ni, ṣé ń táwọn nìkan gbà lérò ni, ṣé ń táwọn nìkan rò ni, ṣé ń tí àwọn nìkan rò pé ń táwọn nìkan lè ṣe ni, àbí wọ́n rò wípé àjọṣe gbogbo wa ni? Tó bá jẹ́ pé tí wọ́n rò pé àwọn nìkan lè dá ṣe ni, báwo ni wọ́n ṣe ṣe? Ọ̀nà wo ni wọ́n gbà ṣe? Ọ̀nà wo gan ni wọ́n gbà tí nǹkan ọ̀hún tó wá fi jẹ́ wípé àwọn gan ni wọ́n wá gbà? Àwọn nǹkan wọ̀nyí ni nǹkan tí èmi àti yín tí a ó jọ máa jọ pẹ̀kẹ́lù lónìí, nítorí pé ẹ̀yin àgbàlagbà tẹ́ wà ń bí, ẹ̀yin àgbàlagbà òun lẹ sọ wípé ìsíwò ìwòrìwò ẹ lóhun tá a bá dìjọ wò báyìí, ẹni gígùn òun náà ló máa ń gùn. Àwọn nǹkan wọ̀nyí òun náà ni èmi àti yín láwùjọ máa jọ yẹ̀wò lónìí, láwùjọ máa jọ wò lónìí, ká wá wò ó, ṣé tá a bá wò ó, tí èmi àti yín bá wò ó, ǹjẹ́ ó lè gún bí? Kí ni gígùn bẹ́ẹ̀ fẹ́ ṣe? Báwo ló ṣe fẹ́ gún? Ọ̀nà wo ló fẹ́ gbà gún? Níbo ni ó ti gbà gún? Báwo ni ó ṣe gún? Àti wípé kí ni ojútùú sí ohun tó ń ṣẹlẹ̀? Jẹ́ kí èmi àti yín jẹ́ ká jọ máa mú ní ẹsẹẹsẹ lẹ́yọ kọ̀ọ̀kan. Now, báwo la ṣe bára wa gan-an ní tá a mọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà yìí? Ọ̀nà tá a gbà bára wa, báwo la ṣe bára wa? Ta ni ẹni tó sọ wa lórúkọ? Òun náà ni nǹkan àkọ́kọ́ tí èmi àti yín
tí a ó jọ máa jọ gbọ́ lónìí. Arákùnrin kan tàbí arábìnrin, torí pé a pè ní arábìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Laura Shaw. Ẹ jẹ́ kí n gbé wá báyìí. Arábìnrin yìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Laura Shaw yìí, òun náà ló sọ èmi àti ní orúkọ. Báwo ló ṣe sọ wá lórúkọ? Arábìnrin yìí ó jẹ́ agbẹjọ́rò ọmọ ilégbèé ọmọ British. Òun ló wò wípé ọ̀nà wo lòun lè gbà láti da Nàìjíríà rú, torí pé iṣẹ́ tí wọ́n rán wọn òun náà ni. Wọ́n gbìyànjú, wọ́n sì jẹ́ iṣẹ́ wọn tí wọ́n rán wọn. Now, ọ̀nà wo ni wọ́n wá gbà nígbà tó di ọdún 1897? Ó ní arákùnrin yìí tí wọ́n ṣe àtìpó wá sí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, nítorí pé nígbà náà kò tí ì sí ní tó ń jẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni wá. Wọ́n wá ṣùwápọ̀ àti wọ́n wá, because tá a bá wò ó, Laura Shaw òun náà ló padà wá fẹ́ Lọ́lúgà náà ni ẹ̀wù picture yìí, torí pé Lọ́lúgà yìí òun ló create amalgamation eléyìí tí èmi àti ẹjọ́ ń lò lónìí tá a ti lò tán yìí. Òun ló create ẹ̀ ní ọdún 1914. Nígbà tó create ẹ̀ ní ọdún 1914, bó ṣe create ẹ̀ tán, kò sótó ní orúkọ tá à ń jẹ́ tí wọ́n mọ̀ sí Negro area. Àmọ́ nígbà tí arábìnrin tó jẹ́ agbẹjọ́rò yìí, tó jẹ́ àwọn tó jẹ́ journalist yìí, nígbà tó dé, òun ló wò ó travel across the length and the breadth of southern part of Protectorate and the northern part of Protectorate. Lẹ́yìn ìgbà tó gbìyànjú àwọn kan wọ̀nyí, òun ló wà wípé kí ni tóun lè ṣe. Tó bá rí bẹ́ẹ̀, òun ṣe tá àti fún wa ní orúkọ, ló wá fún wa ní Niger area. Torí pé nígbà tó rí pé ààlà tó pààlà láàrin àwa àti àwọn Haúsá, òun náà níbi tí a mọ̀ sí Niger. Òun yìí lárábìnrin yìí ṣe lo Niger yìí, torí pé ó mọ̀ wípé níbi tá a ti pààlà ní Niger yìí, òun ni yóò mọ jẹ́ ìpààlà láàrin gbogbo wa. Òun ni yóò mọ jẹ́ tí yóò mọ tọ́kan sí ìpààlà eléyìí tí yóò wà láàrin àwa àti àwọn Haúsá yìí. Òun ló ṣe wò pé níbí yìí, òun náà ni ìpínyà yóò ti dé bá ìlú méjèèjì. Tí a bá wò ó, gbogbo ẹ̀yin tẹ́ bá ti gba Ìlọrin mọ́jẹ́bà, tẹ́ ẹ bá ti gbà kọjá, ẹ rí wípé tẹ́ ẹ bá gba ibí yìí, ẹ ti rí pé ibi tí ààlà tó ti pa wá pọ̀, níbi tí a ti jọ pààlà, òun náà ni agbègbè yìí. Ibẹ̀ òun níbi tí ààlà ti jọ pa wá pọ̀. Ojú ibẹ̀ yìí, òun náà ni ilẹ̀ àwọn Haúsá, òun náà ló dé. Ibẹ̀ gangan ni ọ̀dọ̀ Haúsá. Ibẹ̀ yìí, òun náà ni ibi tí wọ́n ti pààlà pẹ̀lú wa. Òun náà ni ibi tí wọ́n ń pè ní Niger area. Niger area yìí, òun ni wọ́n fi wá sọ wá ní Nàìjíríà. Ẹni tó dẹ̀ sọ wá, òun náà ni ẹni tí a mọ̀ sí Laura Shaw. Ìwọ tó bá jẹ́ ọmọ Nàìjíríà lónìí, ìwọ tó bá jẹ́ Yorùbá, ìwọ tó bá jẹ́ Ìgbò, ìwọ tó bá jẹ́ Haúsá, tá a bá ń bi ẹ́ léèrè pé báwo gangan òun la ṣe bára wa, kí ni báwo ta ló ń tún sọ èmi àti ẹ lórúkọ? Ó yẹ kí èmi àti ẹ jọ sọ wípé ọmọ àlè ni wá. Ó yẹ kí èmi àti ẹ, ó yẹ ká jọ gbà wípé ògbólógbòó ọmọ àlè jọ lèmi àti ẹ, nítorí pé ẹni tó sọ wá lórúkọ yìí kì í ṣe ọmọ Nàìjíríà. Wọn bí Nàìjíríà, olùpadà wá sọ wá ní Laura Shaw. Kì í ṣàwa nìkan ni wọ́n sọ lórúkọ. Wọ́n sọ àwọn ìlú míì lórúkọ, ṣùgbọ́n àwọn ti yí orúkọ wọn padà. Ẹ jẹ́ ká jọ wò ó. Wọ́n sọ Kenya lórúkọ, Kenya ti yí orúkọ wọn padà, ó ní wọ́n ṣe ń jẹ́ Kenya lónìí. Wọ́n sọ Ghana lórúkọ, àwọn náà ti yí orúkọ padà, ni wọ́n ṣe ń jẹ́ Ghana lónìí. Àti àwọn ìlú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n sọ lórúkọ nígbà náà, láyé ìgbà tí wọ́n ń kóni ní ìmúnilẹ́rú, ìmúnisìn. Láyé ìgbà tí wọ́n ń ṣe àwọn nǹkan wọ̀nyí, wọ́n ṣe àwọn nǹkan wọ̀nyí, wọ́n kó àwọn wọ̀nyí, wọ́n kó wọn lẹ́rú, wọ́n sọ wọn lórúkọ, ṣùgbọ́n wọ́n padà yí orúkọ tí wọ́n padà sí tí wọ́n padà wá ń jẹ́ lónìí. Ǹjẹ́ orí Nàìjíríà, àwa nìkan la ò yí orúkọ wa padà. Àwa nìkan la ò ṣe ètò àti ọ̀nà bá a ṣe lè yí orúkọ yẹn padà. A sì ń jẹ́ orúkọ yẹn dòní, orúkọ tí wọ́n sọ wá ní 1897. A sì ń jẹ́ orúkọ yẹn dìsìn yìí. Orúkọ tí wọ́n sọ wá yìí, ǹjẹ́ orúkọ yìí, ǹjẹ́ ó ní nǹkan tó ń ṣe lára wa? Wọ́n create orúkọ yìí fún wa ní 1897. A sì ń jẹ́ orúkọ ọ̀hún títí di ìsìn yìí. Ká wá wò ó, ǹjẹ́ orúkọ ọ̀hún, ǹjẹ́ ó rò wá? Ǹjẹ́ orúkọ ọ̀hún ó ní nǹkan tó ń ṣe nínú ayé wa? Ǹjẹ́ orúkọ ọ̀hún, ǹjẹ́ ó ní ipa? Ǹjẹ́ orúkọ ọ̀hún, ǹjẹ́ ó ní ìwúlò nínú ayé wa? Ǹjẹ́ orúkọ ọ̀hún, ǹjẹ́ ó rò wá? Kò rò wá. Ọ̀nà tí wọ́n sì gbà fún wa lórúkọ yìí, òun náà ni wípé àwọn
àwọn ìgbìmọ̀ kan ń bẹ tí wọ́n ń pè ní Royal Niger. Ó mà ṣe o, àwọn ìgbìmọ̀ kan ń bẹ tí wọ́n ń pè ní Royal Niger tí wọ́n fi ìlú Jos tán fi ṣe ibùjókòó. Àwọn wọ̀nyí ni wọ́n ń manage Nàìjíríà, torí Nàìjíríà is just a market place for the British. Àwọn kan tún wà tí wọ́n wá ń pè ní Unilever brother. Ó mà ṣe o, ẹ jẹ́ ká lọ wá ìtàn, ẹ jẹ́ ká lọ mọ ìtàn. You will see clearly that Nigeria was created for the business between the British and the France. Ó sì ní iye tí France tí wọ́n padà ta Nàìjíríà fún ìtàmọ̀ sí Unilever brother, because àwọn tí wọ́n manage Nàìjíríà gbà yẹn, àwọn yẹn la mọ̀ sí Niger, àwọn ni wọ́n pè ní Royal Niger Company. Àwọn ni wọ́n pè ní kí ni o, àwọn ni wọ́n pè ní Royal Niger Company. Wọ́n padà wá tà á, wọ́n ṣe ohun gbèfọ̀, wọ́n ṣe ohun tajà láàrin ara wọn. Ló sì jẹ́ wípé lónìí àwọn orílẹ̀-èdè méjì tí wọ́n á máa Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn orílẹ̀-èdè méjì tí wọ́n ń control Nigerian resources lọ́wọ́lọ́wọ́ sí, òun náà ni British and France, nítorí pé àwọn France lọ́kọ̀ wá kó tó di pé àwọn náà wá. Àwọn nǹkan wọ̀nyí wọ́n ti bá pé ẹni tó sọ wá lórúkọ yìí, orúkọ arábìnrin ọ̀hún, òun náà là ń pè ní Laura Shaw, òun ló sọ wá lórúkọ. Wọ́n tó wáyé pé àkọ́rẹ́ tí ó ń wo ètò mi, màá rọ̀ yín, màá bẹ̀ yín pé kí ẹ dákun kí ẹ dábọ̀ kí ẹ bá wa share ètò yìí, ẹ bá wa pín, ẹ jẹ́ kó kárí ilé, ẹ jẹ́ kó kárí oko, ẹ bá wa share fún ẹbí, fún ará, ẹ jẹ́ kí àwọn náà kí wọ́n lè jàǹfààní àwọn ètò eléyìí tí à ń ṣe yìí. Eléyìí òun náà ni yóò máa jẹ́ ọ̀rọ̀ mọ́ jẹ́mìísó àti ọ̀nà tí èmi àti ẹ tá a lè gbà láti mọ ìdí tó fi jẹ́ wípé àwọn kan ṣe ń jà fún ìjàngbara pé àwọn fẹ́ fi Nàìjíríà sílẹ̀, bẹ́ẹ̀ làwọn kan sì ń jà fún ìjàngbara wípé àwọn fẹ́ kúrò. Gbogbo àwa tá a jọ ń ṣe àwọn nǹkan wọ̀nyí, gbogbo wa náà la jọ ní ipa eléyìí tí à ń kó, torí pé ipa oníkálukú ni pé kí a bára wa níbi tó dáa, kí a bára wa ní ọ̀nà tó jẹ́ wípé yóò gbà rọ̀ èmi àti ẹ lọ́rùn, ọ̀nà tí nǹkan ó gbà tí ó ṣàǹfààní fún wa, ọ̀nà tí nǹkan ó gbà tí èmi àti ẹ yóò sì rí, tí èmi àti ẹ tí a ó rí ojútùú àti tó jẹ́ ojútùú sí. But now today, you know the woman that names that Nigerian, pé kì í ṣe èmi àti ẹ, it is not our elders, it is not our leaders ni wọ́n sọ wípé our name that will be there, it is Nigeria. It is a woman, a journalist woman who later married Lord Lugard, that created the Nigerian amalgamation in 1914, named that Nigerian and he called that name from Niger area. From Niger area, that is where the name was called for, and then she names us in 1897. That is when the woman named all as Nigeria, and then today we are still bearing that name Nigerian. That is named Nigerian. So à ń jẹ́ orúkọ yẹn dòní, à ń jẹ́ orúkọ yẹn, a sì ń jẹ́ orúkọ tí à ń jẹ́ òun náà nìyẹn. Àwọn orúkọ tá à ń jẹ́ yìí, àwọn ọ̀nà tá à ń gbà yìí, tá à ń gbà jẹ́ orúkọ yìí, ǹjẹ́ èmi àti ẹ kàn tí ẹ gbà wípé orúkọ tá à ń jẹ́ yìí àwọn kan ni wọ́n sọ wá. It is not our name. It is not what you and I agree. It is a name that someone just wake up one day tí wọ́n dẹ̀ sọ wá. Ẹni tó wá sọ wá lórúkọ yìí kì í ṣe ọmọ Nàìjíríà. It's a British journalist. So ní àárín èmi àti ẹ lónìí, a lè sọ wípé ọmọ àlè, tí wọ́n bá sọ pé ọmọ àlè, kì í ṣe gbogbo ẹ tó bá ní tẹ́lẹ̀ máa sọ pé ọmọ àlè ni, wọ́n ní ọmọ àlè ní ẹ̀. No, ìwọ gan orúkọ tó wà ní pé ìlú wo ló wà ní Nàìjíríà, ìwọ gan máa lè ní wọ́n gan náà, because that name kì í ṣe tí àwọn àgbààgbà wa jókòó tí wọ́n sọ wá, ìyẹn wá kéré o. Let us move on àwọn tí wọ́n jẹ́ adarí wa nígbà náà. Àwọn wo ni wọ́n jẹ́ adarí? Àwọn wo ni a mọ̀ ní adarí nígbà náà? A mọ̀ àwọn mẹ́ta kan tí wọ́n jẹ́ adarí nígbà náà. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, òun náà ni wọ́n gba independent fún wa. Ìtàn pọ̀ ńbẹ̀ nítorí pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ó ní ìdí tí ọ̀rọ̀ independent wọ́n ṣe wáyé, ó sì ní tí wọ́n padà fojú wọn rí, because Awolowo was the key major man tó jẹ́ kí independent tó jẹ́ kó ṣeṣe fún Nàìjíríà. Awolowo travel down to the UK, ibẹ̀ ni wọ́n ti lọ dá ẹgbẹ́ ọmọ Oòduà tí wọ́n kò ti lọ dá sílẹ̀.
lẹ́yìn ìgbà tí Awólọ́wọ̀ wà ní under tí Awólọ́wọ̀ jẹ a sì máa sọ̀rọ̀ nípa bí Awólọ́wọ̀ ṣe padà wá jẹ tó wá jẹ premier west tó wá jẹ mayor south west kí ni Awólọ́wọ̀ ṣe a máa padà mú ní kọ̀ọ̀kan torí pé nígbà tí wọ́n wà ní northern and southern politics Awólọ́wọ̀ ló padà wá jẹ premier nígbà náà ní western Nigeria ohun tí Awólọ́wọ̀ ṣe lónìí sí Nàìjíríà òun náà ni Nàìjíríà ń jẹ lónìí gbogbo tí Awólọ́wọ̀ tó fi ọwọ́ owó kòkó gbogbo tí Awólọ́wọ̀ tó fi owó kòkó tó fi ṣe Oòduà gbogbo tó Awólọ́wọ̀ tó ṣe pápátá òun náà ni tí Nàìjíríà tí wọ́n padà wá gbà lónìí tí a padà wá jọ sọ pé Nàìjíríà ni ìdí nìyí tí àwọn tí wọ́n so wá pọ̀ yìí wọ́n fi wá sílẹ̀ àwọn lọ́ra àwọn lọ́lúgà wọ́n fi wá sílẹ̀ wọ́n jẹ́ kí oníkálukú kó ṣe ìjọba tiẹ̀ Awólọ́wọ̀ ṣe ìjọba tiẹ̀ Nnamdi Azikiwe ṣe ìjọba tiẹ̀ Tafawa Balewa ṣe ìjọba tiwọn wọ́n create ẹ̀ fún wọn ṣùgbọ́n none of them ló succeed only Awólọ́wọ̀ nìkan òun náà ni ẹni tí ó succeed that so máa play video kan fún wa lílè tí yóò máa jẹ́ backup ohun tí mo ń sọ wípé láti lè gbà wípé Awólọ́wọ̀ nìkan ni ẹni tó succeed this amalgamation issue nígbà tí wọ́n pín fídíò yìí ó máa jẹ́ ẹ̀rí máa jẹ́ mi ìṣó ẹlẹ́ẹ̀kejì tí ó máa mú and then Igbo òun lẹni tí ó sọ̀rọ̀ yìí mo ní fídíò yẹn lọ́wọ́ máa wá then we will play that video on this program torí pé fídíò yẹn náà ní ìtumọ̀ àti tó fẹ́ ṣe nínú tá a ṣe yìí nítorí pé fídíò yìí òun náà ni yóò tún máa jẹ́rìí máa jẹ́ mi ìṣó fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Igbo tí wọ́n bá ń sọ wípé Yorùbá betray tí wọ́n bá sọ wípé Awólọ́wọ̀ ó betray Nnamdi Azikiwe ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n máa ń sọ gbólóhùn yìí wọ́n á ní Awólọ́wọ̀ betray Nnamdi Azikiwe wọ́n á ní Awólọ́wọ̀ wọn ló ṣùgbọ́n lónìí ṣé lóòótọ́ ni bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ òun ló betray Nnamdi Azikiwe èmi àti ẹ àjọ débẹ̀ nígbà tí a bá tẹ̀síwájú ẹ ká tẹ̀síwájú kí ni tí Awólọ́wọ̀ sọ Awólọ́wọ̀ sọ ọ̀rọ̀ kan báwo ni Awólọ́wọ̀ ṣe sọ ọ̀rọ̀ ọ̀hún Awólọ́wọ̀ ó jẹ́ kẹ́ mọ̀ wípé dídá tí ẹ fẹ́ dà wá pọ̀ kì í ṣe tó lè ṣe wá lóore kò lè sí àǹfààní kankan níbẹ̀ nítorí pé ẹ kàn fẹ́ dà wá pọ̀ lásán ni and then when you match the tribe that doesn't understand their language that doesn't tí wọ́n sí the same line together you will have a problem then Awólọ́wọ̀ tẹ̀síwájú in 1947 kí ni tí Awólọ́wọ̀ sọ ẹ wá gbọ́n tí Awólọ́wọ̀ sọ Awólọ́wọ̀ sọ̀rọ̀ ohun tí Awólọ́wọ̀ sọ òun náà ni èmi àti ẹ òun làjọ ń wò yìí ìwọ tó o bá mọ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ó yá kí o lọ ṣèwádìí kó lọ wò pé ta ni bàbá yìí irú èèyàn wo ni Awólọ́wọ̀ jẹ́ báwo ni Awólọ́wọ̀ ṣe jẹ́ gbogbo wa lónìí ohun tá à ń jìnnà àti ẹ tá à ń jẹrẹ lónìí Awólọ́wọ̀ òun ló ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n máa ń rú wa lónìí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń darí wa lónìí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ kí major leader in Nigeria today wọ́n pátá ni wọ́n jẹ ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ wọ́n pátá ni wọ́n jẹ ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ then nígbà tí wọ́n sọ pé Nàìjíríà a gbọ́dọ̀ parapọ̀ tí wọ́n kírapọ̀ Awólọ́wọ̀ wá sọ̀rọ̀ ó sọ sí ní ẹ máa gbọ́ ó ní Nigerian is not a nation. It is a mere geographical expression. Ó wá sọ wípé o, there are no Nigerians in the same sense as they are English or which or France. Only the word Nigerian, only the word Nigerian is merely a distinctive appellation to disgusting those who live within the boundaries of Nigeria from those who do not. Ìyẹn ni pé ẹni tẹ́ fẹ́ mú wá yìí kò sí Nàìjíríà, àwọn tẹ́ pé Nàìjíríà yìí gbogbo wa ò jọ sí ní inú ọpọlọ kan náà. That is not, we are not in the same sense. Sí ní the right sense wa pé a jọ fẹ́ jẹ́ orúkọ yìí. Ṣùgbọ́n orúkọ torí pé kò sí irú ẹ̀ láàrin àwọn tá a mọ̀ sí English ni o, láàrin àwọn tá a mọ̀ sí Jewish ni o, láàrin àwọn tá a mọ̀ sí France ni o. Only but the word Nigerian is a mere distinctive appellation. Kò ní ṣe the word Nigeria yìí tó jẹ́ pé kàn mú wá tí kì í ṣe tiwa, tí ò dẹ̀ lè wúlò fún wa, tí ò dẹ̀ sí tó fẹ́ ṣe fún wa torí pé a ò jọ sí on the same sense láti jẹ́ Nàìjíríà yìí. Lónìí ohun tí bàbá yìí sọ
tí kò padà wá ṣẹlẹ̀. Ta ló fẹ́ sọ fún wa wípé a jọ jẹ́ ọmọ Nàìjíríà lónìí? Torí pé ṣé the same thing tí wọ́n ṣe ń treat Hausa ni wọ́n ṣe máa treat Igbo ni wọ́n ṣe ń treat Yorùbá? No. Fún àpẹẹrẹ, tí wọ́n bá kó àwọn Fúlàní tí wọ́n ń pànìyàn, àwọn tá a mọ̀ sí Boko Haram, àwọn tá a mọ̀ sí bandit, tí wọ́n bá kó wọn nílẹ̀ Hausa lónìí, wọ́n wá sọ fún wọn wípé wọ́n rehabilitate wọn, wọ́n pardon wọn, wọ́n dá wọn padà society. Ṣé rí tí wọ́n ń pardon yìí, ọ̀rọ̀ bóyá la mọ̀ tó padà wá ṣẹlẹ̀ ní Mali, we will face a serious war. A face ẹ̀ torí pé àwọn ṣẹ̀dá àwọn bandits tí wọ́n ń fún ní amnesty yìí, tí wọ́n ń rehabilitate yìí, tí wọ́n ń dá wọn padà sáàárín ìlú, some in the military, some in the police, some in the wọ́n wá kankan o. They are there for a target, and then they are there for a times, and then they are there for a purpose. Ó ṣẹlẹ̀, tẹ́ bá gbọ́ fídíò kan tí bandit kan sọ wípé àwọn army Nàìjíríà àwọn ń ṣiṣẹ́ fún òun ni, pé tóun bá fẹ́ pa any governor, òun á pa governor yẹn easily ni. The audio was a leak out. Ohun tí wọ́n ṣe ní Mali nìyẹn. Now, àwọn tí wọ́n jẹ́ àwọn military yìí, àwọn ni wọ́n ti wà at least in Nigerian military nsìn, wọ́n ti tó 30 or 40% in Nigerian military, and then they will be there for long, and then wọ́n á dẹ̀ wà ń bẹ̀ láti ṣe àkóbá fún ohun tí wọ́n fẹ́ ṣe ni. Ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀ because it's a full video tó yẹ kí mi àti ẹ̀ka jókòó káwá analyse ẹ̀ ní kọ̀ọ̀kan fún alára wa pé àwọn tí wọ́n ń fún ní amnesty yìí, àwọn tí wọ́n ń fún ní pardon yìí, what are their aims and objective of giving them those pardon? Their aim and objective of giving them those pardon is to make sure the Nigeria will become an Islamic nation, and that they have target, they have number of years until they cover all our military assets. Nígbà tí wọ́n bá gbà tán, ẹ wá mọ̀ wípé tí Nàìjíríà bá send any army jáde, Fúlàní ló send. Tí Nàìjíríà bá send any army kó lọ pẹ̀tù sí àwọ̀, Fúlàní ni wọ́n send. Tí Nàìjíríà bá send any military kó lọ pẹ̀tù sí àwọ̀, Fúlàní ni wọ́n send. And then they are there for a purpose, and then wọ́n dẹ̀ ń target time wọn. That is what Awolowo said. Now, Awolowo jẹ́ àkan lára àwọn tí wọ́n ṣe kí ni o, tí wọ́n gba amalgamation fún wa, tí wọ́n gba independent fún wa, tí wọ́n jẹ́ kárí independent. Ṣùgbọ́n bí wọ́n ṣe gbà á, ìgbìyànjú tí wọ́n fi gbà ò ṣe kí wọ́n dà wá pọ̀ gẹ́gẹ́ bí Nàìjíríà, kí wọ́n da Hausa, Igbo àti Yorùbá pọ̀. Ṣùgbọ́n gbogbo wọn pátá ni wọn ò ní gbàgbọ́ nínú kí ni o, nínú Nàìjíríà. Ìyẹn jẹ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká lọ wo ọ̀rọ̀ tí ẹnì kejì tá a mọ̀ sí Abubakar Tafawa Balewa tí àwọn náà tún sọ. Ẹni yìí ó jẹ́ president, òun náà padà jẹ́ president, ó jẹ́ prime ní àlọ́gbọ́n tí òun náà tún sọ. tó gbogbo wọn pátá òun náà ni wọ́n sọ ọ̀rọ̀. Ṣẹ́rí àwọn ọ̀rọ̀ tí àwọn yìí sọ yìí, òun náà ni tí èmi àti ẹ tí a ó máa rí mú, torí pé gbogbo pátá ni wọ́n padà wá jẹ premier of their own region. Wọ́n jẹ premier of their own northern protectorate. Òun jẹ́ láàrin 1951. Awolowo náà jẹ́ premier of southern from 1951 to 1959. Ẹ wo just number of the year Awolowo fi jẹ́, ẹ dẹ̀ wo nǹkan mèremère tí Awolowo gbèsè within that 9 years, or let me say 8 years. Dẹ̀ wọ́n jọba wa lónìí, gbogbo wọn ni wọ́n ń lo 8 years tí wọn ò dẹ̀ rí nǹkan kan láti achieve. Awolowo achieve massive project, massive turnout within the 1951 to 1959. Àwọn eléyìí wọn rí nǹkan kan ṣe sí. Now, let's go to what Abubakar Muhammad Bello tó sọ. Ẹ rí wípé Tafawa Balewa ó sọ̀rọ̀ ọ̀rọ̀ Abubakar Tafawa Balewa ọ̀nà mú wá. Kí ló ń sọ? Ó ní pé since 1914 amalgamation, ó ní lẹ́yìn ìgbà tẹ́ ti jà wá pọ̀ ní 1914 yìí o, the British government has been trying to make Nigeria into one country. Ó ní látìgbà tí a ti create in terms sí 1914 amalgamation by a man called Lord Lugard,
That is why the British wanting try láti make èmi àti ẹ àti Igbo àti Hausa àti Yorùbá láti make wa o as a one country, but kí ló ń ṣẹlẹ̀? We are not one. We are divided, different in language, different in food, different in culture, different in everything. Ó wá sọ ó ní but the Nigerian people themselves, ìyẹn gangan àwa tá a jẹ́ Nàìjíríà gangan fún alára wa are historically different. Ìyẹn ni pé o ní inú tá a mọ̀ sí ìbí, ní inú tá a mọ̀ sí ìrírí, ní inú tá a mọ̀ sí ìpilẹ̀ṣẹ̀, ní inú tá a mọ̀ sí tá a mọ̀ ó ní gbogbo pátá la dá yàtọ̀. They are historically nínú ìtàn wa a tún yàtọ̀. They are historically different in their background. Ìyẹn kí ni o ní gbogbo ní ilé ní abẹ́ àrẹ tó àlè pẹ̀lẹ́yìn, but gbogbo pátá òun la jẹ́ pé ọ̀tọ̀ọ̀tọ̀ òun náà ní ìrònú wa, ọ̀tọ̀ọ̀tọ̀ òun náà ní tá à ń rò, ọ̀tọ̀ọ̀tọ̀ òun náà ní tá à ń ṣe. We are different in what? In culture. We are different in language. We are different in everything. Tá à ń sọ pé a yàtọ̀ nínú kí ni o? A yàtọ̀. Àwa gan fúnra gan o, a yàtọ̀. Ó wá tẹ̀síwájú, ó ní background, ó wá tẹ̀síwájú, ó ní in their religion, ìyẹn gbọ́ o, ní inú ẹ̀sìn, a yàtọ̀. Nínú kí ni? Ní inú ẹ̀sìn tí èmi àti yín tá a jọ ń sìn, ní inú ẹ̀sìn tí èmi àti yín tá a jọ nígbàgbọ́, ní inú ẹ̀sìn tí èmi àti yín tá à ń pè ní ẹ̀sìn tiwa, èmi àti yín gan yàtọ̀ ní inú ẹ̀sìn, èmi àti yín gan yàtọ̀. Ó ní nínú ẹ̀sìn, ó ní wa yàtọ̀. Ó tún tẹ̀síwájú, ó ní believe, ó ní in a religion belief and custom. Ó ní kí ni o? Ó ní àtọ̀. Ó ní and do not show themselves. Dẹ̀ tún fi ìfẹ́ hàn sí ara wa, show fúnra wa gan any sign of willingness to unite. Any sign. Kò sí àpẹẹrẹ wípé èmi àti yín a fẹ́ wá unite as a Nigerian. To be in a Nigerian, it is a coincidence. It is not what we really want. It is not what I don't want it. Because I don't want to live a life that will be born. I don't want to live a life that I will be running earth and scatters. Even in one saying, I can go out at any time. I can go out 1 o'clock, I can go out 2 o'clock, 3 o'clock. I can drive 200 kilometers without even fear. But ta ló lè ṣe bẹ́ẹ̀ Nàìjíríà lónìí tó lè sọ pé òun fẹ́ dán wò tí Fúlàní ò ní pa, tí wọ́n ní gbé pa, tí bandit ò ní kamọ́lé, tí bandit ò ní gbé pa. Dáì ṣé Nàìjíríà yẹn lèmi àti wá sọ wípé àjọgbé náà àjọ sí ní Nàìjíríà ọ̀hún, ọ̀tọ̀ níbi tí èmi àti yín jọ wà, ọ̀tọ̀ níbi tá a jọ dúró sí. Eléyìí ó ní tá à ń sọ wípé àníṣe a ò jọ sí níbi kankan náà. Ẹ wo ohun tí ẹni yìí tó sọ ní, that is Tafawa Balewa, Abubakar Tafawa Balewa. Ó ní since 1914, the British government has been trying to make Nigeria into one country. Only but Nigerian people themselves are historically different in their background, in their religious beliefs and customs. Only and do not show themselves any sign of willingness to unite. Èmi àti àjọ show ara wa ni. Ọ̀nà wo làwọn fẹ́ gbà unite? Ọ̀nà wo ni unity yẹn ṣe fẹ́ gbà? Níbo ni unity yẹn ti fẹ́ wá? Ọ̀nà wo òun la fẹ́ gbà? Yẹn ni pé kò sí ní tó ń jẹ́ unity. Gbogbo ọ̀rọ̀ tí bàbá wa Awolowo tí wọ́n sọ, mo ti sọ. Then the second person òun náà ni Sir Abubakar Tafawa Balewa. Àwọn wọ̀nyí gbogbo wọn ni wọ́n jẹ́ prime minister ní ìlú wọn o. Gbogbo wọn pátá ni wọ́n ṣe prime minister o. Nígbà tí Dr. Nnamdi Azikiwe tí àwọn jẹ́ the first president of Nigeria between 1904 àwọn ṣe láti ṣe between 1904 ìgbà tán bí nìyẹn sí 1990 náà ìgbà tí wọ́n kú ní owó yẹn. Now ẹ wá jẹ́ ká lọ wo ẹni tó jẹ́ pé òun ni the first president of Nigeria, that was Nnamdi Azikiwe. Ẹ jẹ́ ká lọ gbọ́n ti Nnamdi Azikiwe, ẹ jẹ́ ká lọ gbọ́n tó sọ. Ẹ rí i pé being president of Nigeria, òun gan ò ní ìgbàgbọ́ nínú ọ̀rọ̀ Nàìjíríà, òun gangan ò gbàgbọ́ pé Nàìjíríà exist, òun gangan ò gbàgbọ́ pé
ìdídàpọ̀ Nàìjíríà ó lè mú èso kan dání. Ọ̀rọ̀ yìí òun náà ni tí bàbá wa Nnamdi Azikiwe tí wọ́n sọ. Ẹgbọ́n táwọn sọ, wọ́n ní it is better for us and many adherents abroad that we should disintegrate in peace, not in pieces. That is mean we should go on a separate line. Igbo should go on the left side, Yoruba should go on the right side, Hausa should go on the front side. That is the reason why we organize Yoruba nation, and the Igbo, they organize Biafra nation. And we are trying to follow what our elders said in the past. Now, ẹni tó jẹ́ Nnamdi Azikiwe ló sọ̀rọ̀ yìí, ó ní it is better for us and many adherents abroad that we should disintegrate in peace, not in pieces. What tẹ̀síwájú, only should, listen, just underline, only should, that's another line. The politician, he was talking to the Nigerian politician, only should the politicians fail to heed this warning. Ìyẹn ẹ̀yin olóṣèlú wa, Bọ́lá Ahmed Tinubu, ẹ̀yin olóṣèlú wa, gbogbo yín pátá, ẹ̀yin olóṣèlú wa o, tẹ́ ẹ bá ṣe mistake, tẹ́ ẹ da ọ̀rọ̀ yìí nù, tẹ́ ẹ fail ọ̀rọ̀ yìí, ó ní then, ó ní we venture the prediction, yẹn ni pé a wá wò pé kí ni tó lè padà wá ṣẹlẹ̀, a wá gbé pa, a wà ní ojú ẹbí fọ́ olùpọ́n lọ́tún, ọ̀kànà lósì, iwájú pọ́n ò gbọ́ o, ẹ̀yìn ọpọ́n ò gbọ́, ó yá wò wá, ó ní kíni, ó ní our venture prediction tí ó padà wá ṣẹlẹ̀ sí wa, kí ló ní yóò ṣẹlẹ̀ o, ó ní we venture the prediction that the experience of the Democratic Republic of Congo, ìyẹn ni pé ohun tó ṣẹlẹ̀ sí àwọn Republic of Congo, ohun tó ṣẹlẹ̀ sí àwọn Republic of Congo nígbà tí wọ́n jà, tí wọ́n sọra wọn dahoro, tí wọ́n run ìlú wọn, tí wọ́n bára wọn jà, tí wọ́n para wọn, tí wọ́n bayé ara wọn jẹ́, tí wọ́n bayé ara wọn jẹ́, tí wọ́n para wọn, tí wọ́n para nípapá. Ó ní now the experience of the Republic of Congo will be a child play. Ó ní yóò jẹ́ ohun tó jẹ́ pé erémọdé. If ever it comes to our turn to play such strategic role, ó ní tó bá wá sọ́dọ̀ wa láti ṣe nínú láti play irú nǹkan bẹ̀rẹ̀, ó máa jẹ́ wípé yóò le koko, yóò burú, it will be a strategic role fún wa. Ẹ wo àwọn tí wọ́n lead wa, àwọn gan ò ní gbàgbọ́ nínú Nàìjíríà. Then wá sọ fún mi lónìí, ìwọ tó wá sọ pé ó ń gbàdúrà fún Nàìjíríà, you are wasting your time. Because I believe if those tí wọ́n gba independent fún wa, if those that wants a prime minister of the country, because we will call them a president, if those that have been the president of Nigerians before has write this statement, then you as a citizen tí wọ́n àti bí ẹni gbà yẹn gan, and then you now said Nigeria will better. Nigeria will better because tó bá ní future tó fẹ́ fi better ni, these people wọ́n ti sọmọ́rọ̀ kó tó di pé wọ́n kú, but wọ́n sọmọ́rọ̀. Now, let's leave that. It shows that the three of them, they don't believe in Nigeria. Ìgbàgbọ́ wọn ò dúró pé Nigeria dá wà, wọn ò ní gbàgbọ́ nínú Nigeria, wọn ò believe nínú Nigeria, ọkàn wọn gan ò believe nínú Nigeria. Ìyẹn túmọ̀ sí pé àwọn gan gbà wípé Nigeria ò kí ṣe country tí àwọn lè nígbàgbọ́ nínú ẹ̀, wọn ò dẹ̀ nígbàgbọ́ nínú ẹ̀, and then their statement is clear and defined from each other pé their differences and understanding about the unity of Nigeria is a pure totally false and different. Pé the Nigerian, it is the unity of Nigerian, it is not a benefit of Nigerians themselves, it is a benefit of the British. And then now let's go back to what ẹnikẹ́rin eléyìí tí ó pe rẹ̀ ní Ahmadu Bello. Kí ni tó ń sọ? Ahmadu Bello náà sọ̀rọ̀. Ọ̀rọ̀ wo ni Ahmadu Bello, ọ̀rọ̀ wo ló sọ nígbà tí òun náà gba ọ̀pá àṣẹ tó dọ́wọ́ ẹ̀? Ahmadu Bello sọ̀rọ̀ ní ọdún 1960, October 12,
ó ní Ahmadu Bello sọ̀rọ̀. Nigeria gained independence in October 1st, 1960. Then Ahmadu Bello Sir Ahmadu Bello uttered a horrible statement. Kí ènìyàn ọjọ́ kejìlá tí orílẹ̀-èdè Nàìjíríà tó gba independent, òun náà ni Ahmadu Bello, òun náà ni ó sọ gbólóhùn yìí. Òun ló fi jẹ́ wípé ìpànìyàn lónìí, ìtàjẹ̀sílẹ̀ lónìí, ìpani lónìí tó ń ṣẹlẹ̀ lóde Nàìjíríà, ó ti ní plan, wọ́n ti master ẹ̀, wọ́n ti plan ẹ̀, ó ti ní nǹkan tán fẹ́ fi ṣe. Àmọ́ kó tó di pé màá tẹ̀síwájú lórí ọ̀rọ̀ tẹ̀lé yìí, jẹ́ kí èmi àti yín jẹ́ ká jọ dé ìpolówó ọjà náà. Ká lọ wò pé kí ni tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ náà, tí n bá dé á tún padà wá. Ẹ ti bọ́ sójú ẹ̀ kí ìlànà gbọ́ lẹ́tọ̀ ètò tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí Ayékòótọ́ TV. Ẹ bá pè kúrò níbẹ̀ kájọ máa bẹ́ tó pọ̀. Ẹ má gbàgbé láti like, comment, share nípa pàjùlọ. Ẹ subscribe sórí Ayékòótọ́ TV. Ayékòótọ́ TV, ìkànnì tiwantiwa. Ẹ tún káàbọ̀ sórí ètò padà lórí kí la rí gbọ́ ọ̀nà ètò tí èmi àti yín tí àtijọ́ pọ̀ ní àti àtàrọ̀. Ohun tí èmi àti àtàrọ̀ ni pé ọ̀nà wo òun náà ni wọ́n gbà so èmi àti ẹ pọ̀ tí a fi jọ ń jẹ́ Nàìjíríà lónìí. Ta ló so wá pọ̀ tá a fi ń jẹ́ Nàìjíríà? Mo ti sọ nípa pé ẹni tó so wá pọ̀ tó sọ wá lórúkọ, arábìnrin ọ̀hún òun náà là ń pè ní Lora Shaw. Ọdún wo ni wọ́n sọ wá lórúkọ? Wọ́n sọ wá lórúkọ yìí ní ọdún 1897. Ó ní wọ́n sọ wá ní orúkọ. A dẹ̀ ti ń jẹ́ orúkọ ọ̀hún tá a mọ̀ sí Nàìjíríà yìí, a ti ń jẹ láti 1897 títí di àsìkò yìí. Arábìnrin kan tá a mọ̀ sí agbẹjọ́rò ará ìlú òkèrè tó padà wá fẹ́ arákùnrin tí a mọ̀ sí Lọ́lúgà, eléyìí tí ó create amalgamation fún Nàìjíríà. Kí ni wọ́n ń pè ní amalgamation? Ìsónípọ̀ ní tipátipá, ìsónípọ̀ ní tipátipá, ìgbéyàwó tipátipá, èyí tí wọ́n so orílẹ̀ Nàìjíríà papọ̀, tí wọ́n so Haúsá, tí wọ́n so Ìgbò, tí wọ́n so Yorùbá. Ṣùgbọ́n àwọn wo gan ni kíní ló affect jù? Àwa tó affect jù náà ni Yorùbá, nítorí pé wọ́n so wá pọ̀ ní tipátipá lórí ètò yìí. Tipátipá tí wọ́n so wá pọ̀ yìí, òun náà ni tó ń padà wá ṣẹlẹ̀ sí wa lónìí tá à ń bá yí lónìí. Ẹ jẹ́ ká lọ gbọ́ ohun tí Ahmadu Bello, ẹ jẹ́ ká gbọ́ ohun tí òun sọ ní October 12, 1960. Ẹ mú gbàgbé wípé a gba independent ní October 1st, 1960. Nígbà tó di October 12, 1960, Ahmadu Bello ó grant interview pẹ̀lú British journalist again. Kí ni tí bàbá yẹn sọ? Ó ní the new nation called Nigeria. Now, mo fẹ́ kí èmi àti yín, mo fẹ́ ká ẹ jẹ́ ká máa gbólóhùn yìí. Ṣé rí bí yìí? Ẹ jẹ́ kí èmi àti yín, ẹ jẹ́ ká máa kà dáadáa. Eléyìí ni ó ń jẹ́ ká mọ̀ wípé ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí sí wa lọ́wọ́lọ́wọ́ báyìí ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, ohun tí èmi àti yín ta gbọ́dọ̀ mójútó ni. Ohun tí èmi àti yín ta gbọ́dọ̀ gbà wípé àjẹ́ndà àwọn Fúlàní yìí òun náà ni láti ba ayé wa jẹ́. Àjẹ́ndà àwọn Fúlàní yìí òun náà láti ba ayé wa rú. Àjẹ́ndà wọn òun náà láti rí pé wọ́n ṣe kí ni o, wọ́n kó wa sínú cage. Ẹgbọ́n tí màá sọ, ó ní the new nation called Nigeria shall be an estate of our great grandfather Uthman Dan Fodio. Ṣẹ́rí Uthman Dan Fodio yìí is a very ó mà ṣe o. In tí wọ́n ń pè ní religion manipulation. Wọ́n manipulate brain àwọn youth àwọn ilẹ̀ Haúsá. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Yorùbá. A dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Yorùbá. A tún dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Yorùbá wípé tiwa ò dàrú bí tàwọn ará Haúsá ṣe dàrú. A dúpẹ́ pé tiwa ò bàjẹ́ bí tàwọn Haúsá ṣe bàjẹ́, torí pé tàwọn Haúsá yìí bàjẹ́ débi pé kò ní ojútùú, kò dẹ̀ ní àtúnṣe, kò ní àtúntò. Torí pé wọ́n para wọn. Àwọn yúùtù wọn gbógun ti àwọn bàbá wọn. Eléyìí tí àwa ò ṣe lọ́dọ̀ tiwa. Uthman Dan Fodio yìí òun ló lo ọgbọ́n àrékérekè ọ̀hún. Bẹ́ẹ̀ òun ló lò ó wọ́n fi báyé wọn jẹ́. Now, aim and objective and the agenda of that Uthman Dan Fodio is to take control the whole Nigeria. Àwọn ọmọ ẹ̀ ni wọ́n ṣì ń rú lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹgbọ́n tó sọ, ó ní the new nation called Nigeria shall be the estate of our great grandfather Uthman Dan Fodio. We must
We must look at that statement. The statement, it has a very big meaning. We must ruthlessly, we must ruthlessly prevent a change of power. Anything there is no way you can do. You will surely prevent the change of power, and that the power will never shift from the northern side. Now prevent the change of power. We must use the minority of the north as a willing tool. Ìyẹn ni pé àwọn máa lo minority tán wà ní north o as a willing tools. Lónìí, ṣé wọ́n ti wá lo minority tó wà ní north as a willing tools? Sokoto, Fulani; Kaduna, Fulani; Kebbi, Fulani; Yola, Fulani; Maiduguri, Fulani; Ebonyi, Fulani; Yobe, Fulani. Now, they have conquered the minority, and they have conquered them as a willing tool. But this man continues to say, and the southern has conquered territory. Now, kí ni wọ́n fi conquer ilẹ̀ Yorùbá? Because he said, now the south has a conquer territory. Ṣé wá rí south tí wọ́n pè ní conquer territory, wọ́n mọ̀ pé àwọn ò lè fi ogun conquer wa. Wọ́n mọ̀ wípé àti fi ogun conquer ilẹ̀ Yorùbá yóò le lọ́pọ̀lọpọ̀. Then nínú agenda wọn tí wọ́n mọ̀ sí agenda 004447 tí wọ́n ń gbé káàkiri ni wípé they will use what we call a Sharia law. Sharia law to conquer the South. That is why we stood up to against that Sharia agenda, because it is written that they will use that Sharia to conquer the South. And àwọn tí wọ́n jẹ̀dí àwọn leaders wa tí wọ́n ń lò, they know that that is their agenda, but they concur with them because of their political ambition. Not because of our interest, but because of their political ambition. That is why they concur with them. Then he said he will use the South as conquer territory. Now what tẹ̀síwájú? And never allow them to rule over us. Ìyẹn ni pé o, ẹ má gbà wọ́n láàyè kí wọ́n jẹ gàba lé wa lórí o. Wọn à gbọ́dọ̀ rule wa o, wọn à gbọ́dọ̀ pàṣẹ fún wa o. Ṣebí tó bá dúró níbẹ̀, ṣebí kì í bá dáa. Ó tún wá tẹ̀síwájú kí ló tún sọ? Ó ní all have control over their future. Can you imagine? Ìyẹn ni pé àwa gan ò tún gbọ́dọ̀ ní àṣẹ lórí ìgbésí ayé ara wa. Don't even allow them to have the control over their future. Ìyẹn ni pé ìgbésí ayé mi àti ẹ gan a gbọ́dọ̀ ní control lórí. But lónìí, èmi àti ẹ ń fi agídí, a fi ń gbìyànjú pé àwa náà gbọ́dọ̀ jẹ́yàn. That is why jápa pọ̀, sákúrò ńlé pọ̀, forílégbó pọ̀, and then everybody sáàfẹ́ have control over his own future. Will filé sílẹ̀, àkọrí sí orí àjò. Kò sí nǹkan méjì pé àwa náà fẹ́ bẹ́gbẹ́ pé a fẹ́ jẹ́yàn láwùjọ, a fẹ́ bá ẹgbẹ́ mu, a fẹ́ jẹ́ kí wọ́n náà rí wa pé èèyàn ni wá. That is the reason why tó jẹ́ ká kúrò nílé. Now, pẹ̀lú àwọn nǹkan wọ̀nyí, ǹjẹ́ ìwọ sì gbà wípé Nàìjíríà lè dáa? Pẹ̀lú àwọn ọ̀rọ̀ yìí, àwọn bàbá yìí ni wọ́n sọ o, èmi kọ́ ni mo sọ o. Àwọn ni wọ́n sọ, that is their statement. Àwọn ni wọ́n fẹnu ara wọn sọ. Pẹ̀lú ohun tí wọ́n wá sọ yìí, ǹjẹ́ ó dájú wípé Nàìjíríà lè dáa bí? Àwọn kan dúró pé àwọn fẹ́ gbà á wípé it will be called the estate of our great grandfather Usman Dan Fodio, and then there's wípé we must ruthlessly prevent a change of power, and then we use the minority of the north as a willing tools and the south as conquer territory. Now, wọ́n ti win ní
wọ́n ti win ní méjì nínú nǹkan wọn, wọ́n ti win ní mẹ́ta gan because wọ́n àgbà kí change of power kó wà because kò sí tí Yorùbá bá jẹ president Hausa máa jẹ vice president. So ẹ máa rí wọn between number 1 and number 2 ẹ lọ wò since the independent, since the Nigerian democracy, either they are the first or they are the second. Ṣé bá ti níbi tí Yorùbá ò ti ṣe rí? Ẹ sọ fún wọn, jẹ́ kí wọ́n gbà kí Yorùbá àti Igbo ṣe rí. Kó jẹ́ pé Yorùbá jẹ́ president, Igbo á jẹ́ vice, or kí Igbo kó jẹ́ president, kí Yorùbá jẹ́ vice, ó ti ṣẹlẹ̀ rí. So ó ti mean wípé they must be in the power, they must be second in the power or first in the power. Now, kí wá la wá sọ pé they must ruthlessly prevent the change of power. That is me. They already try to prevent the changing of power because you cannot change that power. Either the Igbo Hausa or Yoruba Hausa. Àwọn ni wọ́n máa choose tó bá jẹ́ wá kan wá jẹ́ Fúlàní, Igbo or Yoruba. Ẹ ò tí ì rí ibi tó jẹ́ pé àti Igbo àti Yoruba ni wọ́n jẹ́ president and vice president and vice at the same time. No. Kò ṣẹlẹ̀ rí. Kò tí ì ṣẹlẹ̀. Wọn ò dẹ̀ nígbà kó ṣẹlẹ̀. Torí pé their agenda is to prevent the change of power. Then they will use the minority of the North as a willing tool. Yes, they already want that. They already wiped away the indigenes of the northern part. They wiped them away. Kò sí tó ń jẹ́ Hausa ní North mọ́, Fúlàní ní gbogbo wọn. And then wọ́n dẹ̀ ti gbapá kan ilẹ̀ Yorùbá, ó náà ní Ìlọrin. Nígbà tí recruit Abiola yẹn máa ń pè rẹ̀ ní Fúlàní Yorùbá, ẹ rí pé it's a very mad and stupid person. Tó bá ní Fúlàní Yorùbá lòun, a ò ní Fúlàní Yorùbá nílẹ̀ Yorùbá. So if you want to be Fulani, be Fulani. If you want to be Yoruba, be Yorubas. Wọ́n tún ti gbà yẹn. Now, South as a conquered territory. Nǹkan ṣẹlẹ̀ nìyẹn. Now sí, wọ́n ti gba Ìlọrin. Wọ́n ti gba the 26 settlement tó jẹ́ ti Yorùbá. Wọ́n ti gba Ìlọrin. So they will control the whole Ìlọrin tá a bá múra. Wọ́n á gba gbogbo Ìlọrin tá a bá múra because wọ́n ti gba the community tó wà ní Ìlọrin. Then they bring Sharia law to conquer Yoruba land, but we fought it and they will continue to fight for it because we are a Sharia law. And then the one who wants to say never allow them to rule over us. Who said to rule over them, and they don't allow them to have the control over their future. Mẹ́mọ́ tún jẹ́ káwa gangan ká tó ní control lórí ìgbésí ayé ara wa. Lónìí, pẹ̀lú tí èmi àti ẹ ti jọ gbọ́ yìí, pẹ̀lú àwọn tí wọ́n gan ti wò, mo fẹ́ kẹ́ mú fídíò yìí. Ẹ tún lọ tún wò, ẹ tún lọ tún gbọ́, ẹ tún lọ wò wípé níbi tá a bára wa lónìí, ṣé ẹ̀tọ́ ni? Ǹjẹ́ ó tọ̀nà bí? Ǹjẹ́ pẹ̀lú àwọn tí wọ́n ti ṣáájú wa yìí, tí wọ́n jẹ́ aṣáájú fún wa yìí, pẹ̀lú ibi tí wọ́n mú wa dé lónìí, ǹjẹ́ àkàntì ẹ̀ ní ọ̀nà àbáyọ kan? Ǹjẹ́ ọ̀nà àbáyọ wà? Ǹjẹ́ ọ̀nà tá lè gbà tí Nàìjíríà kan tiẹ̀ lè dàbí? That is my question. Èmi ò gbà wípé Nàìjíríà lè dà. Ṣé ìwọ nígbàgbọ́? Tó o bá nígbàgbọ́ nínú ọ̀nà wo ló fẹ́ gbà dá? Because Abiola ló ń ṣe lọ́wọ́lọ́wọ́ sìn. Àwọn Hausa àti àwọn Hausa Fúlàní wọn ò ní jẹ́ kó rí ṣe láṣeyọrí. Because tó bá fẹ́ ṣe láṣeyọrí, àwọn tí Abiola máa tẹ̀ mọ́lẹ̀ pọ̀, àwọn tí wọ́n jẹ́ àwọn tí Abiola máa ṣe léṣe pọ̀, àwọn tí Abiola máa kọ́, àwọn tí Tinubu tó máa ná lẹ́wọ̀n pọ̀. Because tán bá gbà kí Tinubu ṣe, báwo ni Hausa tó jẹ́ pé òun ló wà nídìí epo, òun ló ń jẹ ń bẹ̀, òun tó jẹ́ pé mọ̀ pé tó lónìí tó bá pàṣẹ nǹkan máa dàrú, báwo la Hausa ọ̀hún, báwo ló ṣe fẹ́ fi sílẹ̀, báwo ni Fúlàní ọ̀hún, báwo ló ṣe fẹ́ jẹ́ kí Tinubu ṣe, wọn ò lè gbà kí Tinubu rí ṣe. Ṣé àwọn tí wọ́n fúnra wọn ní oil well, àwọn tí wọ́n wà mining in every state, ṣé àwọn yẹn náà fẹ́ kí Tinubu rí ṣe? Tinubu ò lè rí ṣe, ó kàn lè try best ẹ̀ ni. Tí Igbo náà bá tún bọ́ síbẹ̀ tó lóun fẹ́ ṣe, tó lóun fẹ́ rí ṣe,
Yorùbá àti Haúsá náà ò tún nígbà kórè ṣe torí àwọn tí wọ́n ń jẹ́ ń bẹ̀ ò ní jẹ́ kórè ṣe. Táwúsá náà bá débẹ̀ wọn ò ní jẹ́ kí wọ́n ṣe, á wà máa fi ọdún, á máa fi yí ọdún, á máa fi ìjọba kan, á máa fi yin ìjọba ni. Nígbà tí bàbá Buhari wà ńbẹ̀, á ní ti Buhari worst. Á yin Goodluck Jonathan ni. Buhari ti lọ́ǹsì, Tinubu ló gbọ́ bẹ́ẹ̀. Kódà a tún sọ pé ìgbà tí Buhari tún dá, a tún bú Tinubu sí ni. Tí ẹlòmíràn bá tún gbà lọ́la, a tún máa yin Tinubu, a tún máa bú onítọ̀hún ni. So látàrí ìdí èyí, gbogbo apáta la gbọ́dọ̀ múra láti jẹ́yàn láyé ara wa, lápò ara wa. Nítorí pé dídá orílẹ̀-èdè Nàìjíríà ó dọwọ́ Olódùmarè o. Mi ò sì rò wípé dídá ọ̀hún ó lè wá lónìí tàbí lọ́la. Torí pé kò sí ọ̀nà wo la fẹ́ gbà tó fẹ́ fi wá. Báwo la ṣe fẹ́ ṣe? Nítorí pé ibi tí wọ́n kó wa sí lónìí, ibi tá a wà lónìí, kò ní o rò pé ó lè wá. Ṣé ìwọ gan rò pé ó lè wá? Nítorí pé kò sí ọ̀nà tí èmi àti ẹ tá a fẹ́ fi yí tí àwọn àgbààgbà mẹ́tẹ̀ẹ̀ta yìí ohun tí wọ́n sọ padà. Pàápàá jùlọ, à ń gba independent in 1960, October 1st. Èèyàn kan wá lọ grant interview ní October 12, that same 1960. Ó wá sọ àdúrà ọ̀rọ̀ yẹn. A dẹ̀ sì dúró níṣọ̀kan. A jẹ́ pé àwọn tí wọ́n bí nígbà náà, a jẹ́ pé ọpọlọ wọn ó kù díẹ̀ káàtó. So Olódùmarè yóò ràn wá lọ́wọ́. Olódùmarè yóò ṣàánú fún wa o. Mo rò wípé mo ti yànnàná ìbéèrè tí oníbéèrè mi béèrè níwọ̀nba ọgbọ́n àti ìmọ̀ tí Olódùmarè tó fún ẹnu àti ẹnìkọ̀ọ̀kan wa. Mo sì rò pé eléyìí yóò yé gbogbo àwọn tí wọ́n béèrè fún fídíò yìí, yóò yé dáadáa wípé dídà wá pọ̀ gẹ́gẹ́ bí ẹyọ kan kì í ṣe ìfẹ́ èmi àti ẹ o. Ìfẹ́ àwọn British ni, kì í ṣe ìfẹ́ èmi àti ẹ. Látàrí ìdí èyí, jíjẹ́ Nàìjíríà, èmi àti ẹjọ́ jẹ́ Nàìjíríà, à ń jẹ tí kì í ṣe ìfẹ́ inú wa ni. Ọmọ àlè pẹ̀lú wa o. Ibí yìí ọ̀nà ni èmi yóò ti dúró fún ètò tòní. Orúkọ tèmi padà Omoboriowo Ayékòótọ́ náà ni èmi ń jẹ́. Títí dìgbà mi tí màá ti dáhùn pàdé lórí àkójọ mi kí n sọ pé èmi àti yín, ire àti àánú ọ̀nà ni èmi àti yín lájọ pàdé. Mo kí wa pé ó dàárọ̀, ká sùn láyọ̀, ká jìnnà kí èmi àti yín ká sùn rẹ̀ o.